Hello. Well, so some people are cursing or swearing an oath also. Yeah, you remember back then when we talked about the oath that the wicked people who are behind the demise of Mohbad took, directly and indirectly. I'm talking about the mother of Mohbad, Adura, and the rest of them, the oath that they took to cover up justice for Mohbad. Not to say anything. And that oath is not just, oh, let's just take oath and everyone go home and sleep. It's not about just the oath of a thing. There are other things attached to it, such as money. Like, okay, and promise of you will be the rising star. You will be this, you'll be that. This is not a joke. It's not like a made-up story. Be prepared. It is about to explode right now on your face. In a good way, because you will be hearing firsthand certain things that you've not heard or seen before. Yeah. So Justice for Mohbad produced a lot and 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 a lot. Like, it produced a lot and a lot and a lot of the unbelievable. Yes. So there was a time that we got wind of this information about Mohbad's sister, and it was connected to Mohbad's father. Mohbad's father denied and made it appear like, oh, you guys, he picked on certain people. Oh, you guys are just making up stories. How dare you make up stories like this? What a wicked world. In fact, Mohbad's father said it's a video shot, like a Photoshop, like it's AI, like it's not real. How can you guys be this bad? It is not true. It is not correct. There's nothing that, we heard a lot. Then eventually we now heard that, oh, that was not really the intention of that. And it seems as if the continuous pointing fingers at the so-called wife of my youth, the so-called, it now seems as if they had to step down a little bit on that because it wasn't sounding good, because Mohbad's blood is now involved again. Now, that brought people's attention a little bit more closer. People would now say, wait, hold on a second. Let us get it right. Is there something that we need to deal with? Is there something that we need to focus upon? Is there something that we need to really pay attention to? We do not just want to keep talking without being concise. Let us really find out, are we facing the right direction, or we are just being fooled? Are we just being carried away by emotion and that pressure to just nail somebody? What exactly are we doing? Well, it's a good thing because it opened the eyes of a lot of people into some secrets, and part of it is what you're about to see for yourself. Please like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Ara yín náà ẹ dájọ́ sí sírù torí wípé ẹ ní fẹ́ kó tán owó tẹ́ ń tọrọ lọ́wọ́ àwọn èèyàn ẹ ní fẹ́ kó tán ibi tó bá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí ẹ ní sọ̀rọ̀ síbẹ̀ òótọ́rọ̀ tó bá yẹ kẹ́ ẹ sọ ẹ ní sọ gift tí wọ́n fún yín níta gift tẹ́ ń gbà bọ́n ṣe máa ń bó fún yín bẹ́ẹ̀ ṣe máa ń gbowó bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ tẹ́ ń gbà lórí platform yín tẹ́ máa lọ bọ́mọ yín bá fẹ́ yàgbẹ́ ẹ tọrọ lọ́wọ́ àwọn èèyàn bọ́kọ yín bá fẹ́ su ọwọ́ àwọn èèyàn lẹ́ti gbowó ẹ̀ bí ìyá yín bá ṣe nǹkan kan ọwọ́ àwọn èèyàn ni bí bàbá yín bá fẹ́ ṣèkó ọmọ jáde ọwọ́ àwọn èèyàn ni kódà bẹ́yìn gan bá tiẹ̀ fẹ́ ra kírímù àwọn èèyàn ni ẹ ra pampasì àwọn èèyàn ni bọ́mọ yín kán lẹ́sẹ̀ ọwọ́ àwọn èèyàn oníyà ni ẹ ti mú gbogbo àwọn èèyàn oníyà ẹ ti gbẹrù lórí ẹlòmíì ẹ ti fi ẹlòmíì sínú àhámọ́ débi pé ẹ ń fi àfọ̀ṣẹ gbowó lọ́wọ́ àwọn èèyàn ṣé yẹn náà kì í ṣe ara justice náà nìyẹn torí wípé wọn èèyàn kan kò fún yín ẹ tọrọ ní ẹ fo oògùn tọrọ lọ́wọ́ àwọn èèyàn wọ́n dẹ̀ fún yín ṣé justice nìyẹn ẹ gbéra yín ṣépè gbogbo ẹ̀yin tó fẹ́ pé tẹ́ ẹ bá dúró tó fẹ́ pé ṣùọ̀ fún yín ni mo sọ torí èmi ò mọ̀ búra wèrè tẹ́ ẹ búra ṣé torí pé ti búra yẹn ti fọkàn sí pé òótọ́ lẹ̀ sọ ẹ mọ iye ẹlòmíì tí wọ́n máa ní pé kẹ́ ẹ lọ ṣe nǹkan kan tó yẹ pé ibi tó yẹ kẹ́ ẹ ti ná 1 naira ẹ mọ̀ béèrè 50,000 naira ń bẹ̀ ẹ tún ní ná bó ṣe yẹ kẹ́ ẹ ná ṣé gbogbo owó tẹ́ ń gbà ká nọ́mbà síta tẹ́ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn sára justice náà nìyẹn kí lẹ fi owó yẹn ṣe ìbéèrè ni o
kò dìgbà ẹni pé wọ́n fún yín lówó pé wọ́n ní fún yín torí wọ́n ní wá dáchọ́rà wọ́n mọ̀ fi owó rà yín ni bí kan wọ́n ti mọ̀ pé wọ́n like owó wọ́n á wọnú inbox yẹ wọ́n lè ní let me help you let me ṣe kinní kan mo fẹ́ bùn ọ ní nǹkan so that kẹ́ lè máa gbọ́ràn sí wọn lẹ́nu ìjọ tẹ́ bá ti rí nǹkan tó yẹ kẹ́ sọ wọ́n á sọ fún yín pé má lọ sọ́nà bẹ̀ yẹn wọ́n á máa pè yín ẹ má fi wọ́n lẹ̀ má dà sí má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ibi tó bá yẹ kẹ́ ẹ ti rò tọ̀rọ̀ nígbà tí jòsí tó ń ṣe èrè ńgbà náà tí nǹkan dàrú tí àwa kan ń pariwo wípé nǹkan bàjẹ́ ẹ̀yin kan sọ́pọ́ọ̀tì ara ẹgbà yín náà bàjọ́ sísì jẹ́ gbogbo ilẹ̀ ìjọba jẹ́ èpè tẹ̀sí ẹjẹ́ lọ bẹ̀rẹ̀ fún ìdánilẹ́jẹ̀ṣẹ̀ torí pé ẹjọ́ bàjẹ́ ni ìgbà tí ìjà ṣẹlẹ̀ lẹ́ni láàrin many people yín lẹ́ẹ̀sẹ̀ wá sọ pé wọn ẹ̀ bá sẹ́yìn tẹ́ ẹ ti sọ́pọ́ọ̀tì wọn nígbà tí ojú ogun lè tó yẹ ká ti báwí nígbà náà tẹ́ ẹ báwí nìkan thank you ma tẹ́ ẹ̀ bá wí nígbà tó yẹ kẹ́ ẹ bá Joseph Aloba wí nígbà tí kan fi ìyẹ́ rẹ̀ ò tí ì dókè tó yẹ ká kán ìyẹ́ rẹ̀ kẹ́ ẹ bá wí gbọ́dọ̀ gbogbo yín ilẹ̀-ẹjọ́ ṣe supporter tẹ́ ẹ fi bà kéèsì jẹ́ tẹ́ ẹ fi destroy tẹ́ ẹ fi tó yẹ pé justice fi lọ yẹlẹyẹlẹ ìjà wa dé torí pé kọjú ìjà sẹ́yìn náà ẹ sì wá sọ pé ìgbowó ìyín ò mí ìpẹ́ ìgbowó pé tí n bá gbowó pé kí n lọ fi bá wọn àwọn mi ò ní fún yín lówó but torí pé tẹ́ ẹ bá gbé donation jáde wọ́n support yín fully ẹlòmíì lè gbé 1 million lẹ̀ ẹlòmíì lè gbé 2 million lẹ̀ ẹlòmíì lè gbé 500,000 naira sẹ́ni tó wá ń gbé yẹn lẹ̀ tó fi support yẹn tó bá wá rí wípé tó sì jẹ́ pé ẹ̀yin jòsí ló wà tó jẹ́ pé àwọn ni destroyer àti wípé àwọn ènìyàn yẹn làwọn game master àwọn pay master tí wọ́n fẹ́ kí jòsí rí justice fún Mohbad tán wá ń fún ìwọ lówó tí wo mọ pé game master pay master ni o but wọ́n support wẹ àwọn machinery tán ṣiṣẹ́ fún yín ìwọ mọ wọn o but tó rí pé wọ́n lóyà sí ẹ wọ́n pay yín tó bá tọrọ nǹkan wọ́n fún ọ gidi kan so tó bá fẹ́ so tọrọ o ní lè go straight abẹ́ tó jẹ́ pé ẹ máa allow àwọn anti justice àwọn tó lá ní àǹkó kan wá sórí platform yín kan wá máa gbé àwọn justice sí pé gbogbo yín náà jọ wà bákan ni àbí ẹ̀yin platform kan lẹ́kọ́lẹ́ akọ́ allow àwọn tí wù mí tẹ́lẹ̀ lórí platform yín tẹ́ ń jẹ́ kí wọ́n wọlé sí yín lára tí wọ́n máa wà bẹ́ẹ̀ tẹ́ máa pa kámẹ́rà tán máa bára wọn jà tán máa ṣépè sẹ́yìn náà sára justice ni àwọn míì nínú wọn náà change orúkọ wọn lénìí táwọn náà wà tán wá rí bí wọlé irú àwọn dirty hair àwọn yẹtí rí burúkú yẹn àwọn yẹn náà padà pààrọ̀ orúkọ tí wọ́n kóra wọn wá sọ́dọ̀ yẹn tí wọ́n wá ń ṣe tán kalẹ̀ díwà jókòó ti kàn fi tó náà ti wíìnì kí justice yẹn lè máa dàrú torí pé gift tí wọ́n ń fún Comfy wọ́n lè má fún ọ̀gán lówó bẹ́ẹ̀ ṣe rò pọ́n fún lówó gift tí wọ́n ń fún gift tó ń rí níta bóyá tó bá parí show bó bá ń ṣe show lọ́wọ́ tó ń pa tó bu 200 ní èdè tó bá tún jáde tó tún pa 200 n tó ń sọ yẹn alẹ́ láìkì ẹni kò ní fẹ́ divert because owó tó make ń bẹ̀ òun ló wà after wọ́n lè má fún anybody wọn lówó tẹ́yìn rò pé èpè tẹ́ẹ̀sẹ́ kì í ṣe bọ́n ṣe ń ṣépè nìyẹn ìmí wà tó jẹ́ pé gift lásán tó ń rí torí pé tó bá ti sọ ìjà sílẹ̀ tó dájẹ́lẹ̀ tó bú elé gift yẹn máa ń lọ sókè but ẹni tó bá analyse tó bá sòótọ́ kí gift wọn but àwọn tó bá ń jà yẹn táìmù tí wọ́n bá ń tú àṣírí àwọn tán rẹ́ni yẹn ìgbà yẹn ni sẹ́ẹ̀sì tí máa ń pé ìgbà yẹn tó máa ń ṣe gbàgbó síworo lórí platform táìmù yẹn lè máa ń gift làwọn people yìí máa rí bí support ńgbà náà máa support wọn ẹ wá rò pé bóyá ìyẹn náà ń da justice rú ìyẹn náà da justice rú kì í ṣe pé wọ́n pay yín nìkan kì í ṣe pé pay master pay yín nìkan àbẹ́ nìkan ó fún yín lówó pé ẹ lọ máa bára yín jà ń ta wọn ò ní sọ pé kẹ́ ẹ lọ bára yín jà tó ló mọ̀ pé ẹ lè padà gbá sírí àwọn síta but true support tán fún yín tẹ́ ẹ máa gbé donation síta tẹ́lómi máa gbé owó ńláńlá kalẹ̀ tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ máa wà lórí platform lè má tó nǹkan tán bá béèrè ní sí pé a fẹ́ dá 10 million naira sí láàrin 2 hours ẹ máa dá pé ṣé áńgẹ́lì ló ń dá owó yẹn everyday tẹ́gbà àwọn pay master ni tí wọn ò fẹ́ kí ìdájọ́ wáyé so that wọ́n mọ̀ pé platform yín gbèrò platform yín tóbi láti lè destroy láti lè máa support pé bí jòsí ṣe ń ṣe dáa nígbà náà àbẹ́yìn tó jẹ́ wípé ẹ ń tọrọ bárà lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ pé tó bá ti di ọjọ́ Sunday ẹ lè send message séèyàn bíi 20 nínú inbox yín kíní kan ṣe yín orí ń fọ́ yín ẹ̀dọ̀ ń dùn yín ẹ fẹ́ ra oògùn ẹ fẹ́ ra pátá ẹ fẹ́ ra kọ́mú ọmọ yín kán lẹ́sẹ̀ ẹ fẹ́ sọjọ́ bí
ẹ fẹ́ ṣe gbá ẹ orí ń dùn yín ọmọ mi fẹ́ ṣe kinní kan àǹtí mi fẹ́ bímọ lọ́la mo dẹ̀ fẹ́ wọ mọ́tò lọ́bẹ̀ mo fẹ́ lọ rẹ́ra oúnjẹ kan kò sóúnjẹ ńlé mi ọkọ mi ò fún mi lóúnjẹ baálé mi ò wálé mọ́ tẹ máa èèyàn tẹ bá dẹ̀ sẹ́ndì sí èèyàn máa rò pé ònìkan lẹ wà mọ̀ ní mọ̀ pé different people lẹ́ ń fún ní mẹ́sẹ́jì àwọn máa rò pé àwọn nìkan lẹ́wọ́n bá gbà tán gàn tiwọn mú àti wọn lójú ní ti fún wọn lọ lórí mẹ́sẹ́jì lórí WhatsApp àtórí TikTok bẹ́ẹ̀ sì mẹ́sẹ́jì wọn lọ rèé at least nínú èèyàn 20 tẹ bá mẹ́sẹ́jì at least ó ṣeéṣe kó èèyàn bíi 6 àbí bíi 10 kó sì return back kó gbá return back fún yín tó bá sì fún yín ní return back at least bẹ́ẹ̀lẹ̀ yìí ẹni tó máa fún yín 100 tó máa fún yín 50 tó máa fún yín 20 tó máa owó pé tó bá ti di ọ̀sẹ̀ tó tẹ̀lé ẹ tún máa rí lámbà bí ìmúlẹ̀ ṣé ìjẹ́ tẹ̀ fi generate owó lọ́wọ́ àwọn èèyàn náà sára justice náà nìyẹn because ibi tó bá yẹ kẹ́ ẹ̀ sọ tọ̀rọ̀ sí ẹ ní lè sọ síbẹ̀ torí pé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá sọ tọ̀rọ̀ àwọn tó ń fún yín lówó yìí ò ní fún yín mọ́ that's why tí mi kì í ṣe jẹ́ kẹ́ bí tí ìfẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe close mọ́ mi tó mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe bó ṣe wà lóyè àsìbí tó ṣe máa mi ní gbà kẹ́ ẹ control mi kúrò ní ojú ọ̀nà bí ti bá wà èèyàn lè advice mi kí n follow bọ̀ pé kí n rò tọ̀rọ̀ kí wàá máa ní máa fi bàbá yẹn lẹ̀ ẹ má sọ̀rọ̀ tẹ́ẹ̀fẹ́ pasán fi ta nílẹ̀ mo léèyàn wrong ẹ̀ ní ìfilẹ̀ lẹ̀ mo léèyàn ṣe tí òótọ́ ẹ̀ ní ìfilẹ̀ lẹ̀ fi kíni lẹ̀lẹ̀ ìrìn dáhùn èyàn ò bá lọ kó wájú mi I don't follow mọ́jọ́ tí mo ti ń pariwo tí mo ti ń kígbe tèmi bọ̀ mọ́dún tí mo ti ń ṣe ìrìn rere tèmi bọ̀ màá wá lẹ́nìkan láwá tún lórí mi mọ́jọ́ tí mo ti ń jìyà lórí social media tí n tiẹ̀ jẹun pa mẹ́ tí n tiẹ̀ rí tí ìrìn ṣe ń gbá ju YouTube mi yẹn nìkan lọ gbà wọ́n ti bá láti last year yìí tí ìrìn ṣe ń gbá lórí YouTube mi ìyẹn tún kọ́ ṣé mi ò jà bí ìsanwó lé èmi ò ti torí ọ̀rọ̀ ayé mi ti torí ọ̀rọ̀ ayé ni mo sọ fún yín mo ń bá àwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lẹ́nìí wọ́n béèrè lọ́mi pé location àwọn kan fẹ́ change location àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn mo wá ní màá send àwọn link àwọn kan sí wọn now nígbà tí ó wá dé time yẹn a wá sọ̀rọ̀ dé stage yẹn wọ́n ní kí ló tí mi lọ wọ́n wá rẹ́ nìkan tó máa mú ní ẹni tó máa bá mi sọ̀rọ̀ mo ní èmi ò like him I don't like him èmi ò lè torí pé kéèyàn lè fún mi níwèé ìwé ìgbélú ẹ fún mi l'Amẹ́ríkà ẹ̀wọ̀n kan ní UK I don't ntí ẹni tí ìbá nífẹ̀ẹ́ mi lè bá gbélé pọ̀ mo máa fẹ́ kí lọ́ọ̀fù wá látọkàn mi torí pé tí n bá bárú ẹ̀dá bẹ́ẹ̀ máa rí nídìí pé torí pé mo fẹ́ gbà tó irú wọn ò dẹ̀ ní fẹ́ fún yín ní nǹkan tẹ́ fẹ́ yẹn bọ̀ wọ́n á fẹ́ kẹ́ bí gbogbo ọmọ inú yín tán pátá bẹ́ẹ̀ bá bímọ fún wọn gan wọn ní jẹ́ kí lẹ́fí máa rí pé ìwé ẹlòmíì máa ń take 20 years kí ló dé kó tó rí citizen gbà ṣé bẹ́ẹ̀ náà ló wá lọ fúnra tán ara rere tán nu bàtàn bá dẹ̀ máa fẹ́ yín wọ́n máa ní láàrin 2 years ni ẹ bá ti ṣèyàwó sí láàrin 2 years wọ́n máa tó pépà yín ẹ máa wọlé ẹ wà á wọ́n máa fi dídọ̀ ba yí ẹ jẹ́ frustration wá darúgbó sínú ilé wọn ẹkún lọ́ọ́ mọ̀ sun ìmí màmá gbóbìnrin wálé tó o bá fẹ́ lọ kó o lọ ni torí nítorí fẹ́ jẹ lára ẹ̀ wọ́n ti jẹ́ mo ní no I don't want it mo fẹ́ kọ́lọ́run ṣe ìyanu tiẹ̀ èmi ò fẹ́ ọkùnrin kankan tí n bá nífẹ̀ẹ́ mi fẹ́ ni kí ló dé tá à ń ṣe bálabàla bí bẹ́ẹ̀lì ti ẹ̀rọ ta ló ń tó introduce yín sí èpè tẹ́ ẹ̀ ṣe bọ́ ṣe ń ṣépè ní ẹ̀yìn kan tó ti fọ́ ọ̀bá hàn pé àwọn kan ṣépè dey play ṣé wọ́n mọ tẹ́lómi fi sáré ṣé wọ́n mọ tẹ́lómi fi ọ mọ̀ pé aborídépè ló wàṣà ẹ mọ̀ pé ìwà lẹ́gbẹ̀rẹ́ kan péré ni aborídépè ló gbẹ́rẹ́ kan ni ìkànnà ara wà bẹ́ẹ̀ gbogbo tó wà nú ẹ̀yà rẹ̀ ló wà bẹ́ẹ̀ gbẹ́rẹ́ kan ni ẹlòmíì tó máa sọ fún mi pé kẹ́ wá ṣépè sẹ́yìn mọ́ tó ti bù sáré kó tó ní ẹ wá máa ṣépè ìwọ wa máa ṣépè wípé tó bá da ṣé bára tí wọn náà ń tọrọ lọ́wọ́ àwọn ìyá oníyà tẹ́ ẹ̀jẹ̀ kan sinmi ṣé ara justice náà nìyẹn àbí àwọn tí wọ́n pé wọ́n ò ràn yín níṣẹ́ pé kẹ́ ẹ lọ bá wọn ṣe nǹkan báyìí tẹ́ ẹ̀dẹ̀ ní ṣe nǹkan yẹn tẹ́ máa lọ ya fídíò bòmíì fún wọn ṣé justice náà nìyẹn àwọn ìyá oníyà tẹ́ ẹ ti dè wọ́n mọ́ inú kóló tẹ́ ẹ ti so wọ́n lókùn mọ́lẹ̀ tẹ́ ẹ ti dè wọ́n mọ́lẹ̀ kan tán báyìí pé tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí má yẹ ọ̀n láfọwọ́ dání wọ́n mọ̀ gbọ̀n ẹ bá ti ní orí ń fọ́ mi mo ṣẹ̀ dákú tán lé mi ò tí ì jọlá mo ti ṣubú àwọn ìyá yìí ó dìgbà tán bá pọ̀ owó wọn lẹ̀ fún yín kára yín tó balẹ̀ Mr. Mọ́tòṣọ́ ẹ jẹ́ lọ yàgbẹ́ mo ti mewé mi látàrọ̀ Mr. Mọ́tòṣọ́ bá ń continue jẹ́ sáré lọ rí. kò sí ni ìpẹ́ nǹkan lẹ̀ ni ìpẹ́ nǹkan lẹ̀ téèyàn bá ní pé èèyàn fẹ́ búra èèyàn á búra tààràtààrà ọ̀pọ̀ míì tí wọ́n ti fi justice for Mohbad wọ́n fi ṣe stealing by trick ni wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn ẹlẹ́ni nítorí dáadẹ́bọ̀ wípé kò sí bó ṣe wulẹ̀ forí kó tó yẹ pé justice for Mohbad kó tó wáyé
ló ń kálukú wa tá a ti mọ bí a ṣe ń bẹ Ọlọ́run tí Ọlọ́run ń bá ìkọ̀ọ̀kan wa gbọ́ bùkátà ẹ̀. Ẹ jẹ́ ká máa wá wò ó nítorí pé gbogbo nǹkan tá a bá ṣe tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe dandan a máa rérè ẹ̀ a máa rérè ẹ̀. Ẹ ti rí àwọn ìyá míì tó jẹ́ wípé táago wọn bá dún gan káago wọn dún ìjayà ni nítorí pé wọ́n ti mọ̀ pé kò sí owó náà ni wọ́n béèrè lọ́wọ́ wọn. Ibi tó ṣe ẹ̀tún burú dé àwọn míì wọ́n tún ti fòògùn sí tàgádágodo ni wọ́n fi ń bá àwọn míì sọ̀rọ̀. Àṣírí gbogbo yín ò lè bò kò sí àwọn tó lè búra lóòtítọ́ tí wọ́n á fi òtítọ́ inú tí wọ́n á fi búra yẹn láti bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ títí sátẹ́nì tí wọ́n ṣe sọ. Just the same case the same thing tí wọ́n ṣe nínú Yorùbá nation the same thing náà ni wọ́n tún dá sílẹ̀ the same thing náà ni system yẹn náà ni wọ́n ń lò system yẹn ni wọ́n ń lò wọ́n ti set many people sáàrin wa but nígbà téèyàn ń ké wípé ẹ ṣọ́ra ẹ má bára yín jà ẹ ṣọ́ra kò sí but ọ̀pọ̀ ó rin ìrìn àjò justice for Mohbad ní ẹran ara lásán kò dẹ̀ sí níbi tó yẹ kéèyàn ti mọ̀ ní wípé nígbà yẹn náà lọ́hùn tó bá ti rí wípé eléyìí strong o eléyìí wọ́n ti fi ìlọkulọ̀ lọ o kò gbá o irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa mú sọ́wọ́ tó bá dẹ̀ wá mú tàn sọ́wọ́ tán tó bá ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ wa ó ń tàn ti dọ̀tá aráyé nìyẹn wọ́n á sọ àwọn tó ń ṣòótọ́ wọ́n á sọ di ọ̀tá àwọn ènìyàn tí kò bá ṣe pé ẹni tọ́lọ́run bá dúró lẹ́yìn ẹ̀ nítorí kò sí béèyàn ṣe lè ṣe nǹkan pẹ̀lú òtítọ́ ọnú tó báyé bá ṣe kọ́ ó ń lo ń tàn Ọlọ́run ò lè kọ́ nǹkan tọ́pọ̀lọ́ tó ń gbowó the same iṣẹ́ náà ni wọ́n jọ ṣe òun ló fi jẹ́ pé tá a bá ń ṣe nǹkan èèyàn gbọ́dọ̀ fi ẹ̀mí ara lásán rìnrìn àjò justice for Mohbad. Bí nǹkan tẹ́mi máa ń sọ mo máa ń rántí man disturbing TikTok yẹn gan ẹ wo nísìnyí báyìí tẹ̀ń tó kú ló gbé nínú gbogbo wa lẹ́yìn ìgbà tí wọ́n ti dáwó àtàwọn tó dáwó tí wọ́n ta ọrẹ fún family àwọn people rẹ̀ mélòó nínú wa ló tún ti padà lọ sọ́dọ̀ àwọn ẹbí àwọn ọmọ máa yẹn mélòó ló ti lọ wò ó nínú wa láti pé ó ti tán títí ẹ̀yẹn wá wò ó ẹ wo bó ṣe fọkàn jà tó kí ẹ̀mí àjòjì tó wọlé tì kó tó gé ẹ̀mí ẹ̀ kúrú kò ń ṣe lórí nǹkan mi lórí justice for Mohbad ni irú ìṣẹ̀dárú àyẹn kan báyìí irú ìṣẹ̀dárú ẹni bẹ́ẹ̀ kò lè ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń hùwà burúkú lórí justice for Mohbad tó tọ́ èmi á sọ tọ̀rọ̀ fún yẹn o áìdà tẹ gbọ́ tó bá wù yín kẹ gbọ́ tó bá dẹ̀ wù yín kẹ gbé fọ́tò tèmi sí la ọlọ́run ibi tọ́lọ́run ti bá yín ṣe mi ò ń ṣe host mi ò bá dẹ̀ bá yín host nǹkankan ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ni ká má sọ̀rọ̀ irú ìṣẹ̀dá ẹni yẹn ń kọ́ tó fi tẹ̀mítẹ̀mí ṣe tẹ̀mí ẹ̀dẹ̀ bọ́ tẹ̀mí ẹ̀ bọ́ lórí ìrìn àjò yìí in tó dáa ni wípé kí irú ẹni bẹ́ẹ̀ kó rí wípé ìrìn àjò yìí ní òpin kí ìdájọ́ yẹn dẹ̀ wáyé òun náà lo irú ìṣẹ̀dá irú ẹni bẹ́ẹ̀ lè súre ẹ ti rí pé kò ń ṣe ìṣẹ̀dá Mohbad nìkan ló máa bá ọ̀pọ̀lọpọ̀ jà nínú ìrìn àjò justice for Mohbad irú àwọn yẹn ń kọ́ woman tí wọ́n ti sọ pé òun náà tún kún kọ́ ṣe bí ní àjò náà ló wà pẹ̀lú àdúgbò owó tó ná ó tọ́ gífù ikú kan tó ti máa fẹ́ pẹ̀dá wèé ikú tó máa pọ̀ oníkálukú la mọ̀ oníkálukú ò mọ ibi tó máa sùn sí. kì í jà lóòrọ̀ pé ẹ̀dá justice rú èèyàn kan ò lè èèyàn míì lè má pè rẹ̀ pé kò kàn fún ẹ lówó ẹ rí i pé tẹ́lómi bá fẹ́ sí pé tí wọ́n bá fún mi ní owó pé kí n lọ da justice rú wọ́n lè má fún ẹ lówó ìjà ìlara náà ń gbà mí ìwọ àtẹ̀yàn máa ní
bóyá eléyìí jẹ́ for example jẹ́ kí n lo Yomi àti Bukky jẹ́ kí n ṣe báyìí ní ṣe pé okay Yomi àti Bukky wọ́n kàn dédé bẹ̀rẹ̀ sí ní jà wọ́n pay Bukky but Bukky ń jàjà lára pé Yomi báwọn Bukky ń jàjà pé òun lòún fẹ́ gba trophy Yomi ń jàjà pé òun fẹ́ gba trophy Yomi ń jàjà pé èmi ni mo fẹ́ gba kólé díṣẹ́ yìí èmi ni mo fẹ́ kí mo wá láti wá gba kíní justice for Mohbad mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé èmi ni target kò lè sọ fún mi pé bàbá kan parọ́ fúnra wa ni everybody wọn náà ní target pé èmi mo fẹ́ kí ọ̀rọ̀ yìí gbogbo kíní kó jẹ́ side ọ̀dọ̀ mi ni ó ti jáde Bukky náà òun náà ṣe bẹ́ẹ̀ now wọ́n pay wọn mò ń sọ fún ẹ pé okay wọ́n pay Yomi wọ́n pay Bukky Yomi gbé nǹkan kan jáde Bukky jáde pàrà ó wá engaged in tó sọ yẹn tó sì mọ̀ pé òótọ́ ni pé àdúrà wá bẹ́ẹ̀ òótọ́ ni pé wọ́n send chat sí Bukky jáde ó ba ọ̀rọ̀ yẹn jẹ́ ó ní irọ́ ló pa ó ní kò rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ lò kẹ́ ẹ fi mú húkú ẹ̀pọ̀n àwọn bí èèyàn kan ti bàjẹ́ láàrin yín ó ní bẹ́ẹ̀ kọ́ ó wá kó gúrùpù wọn jáde wọ́n ní kán máa sọ pé irọ́ ni information tó jáde ṣé yóò mọ̀ pé ìjà ìlara náà ara ìbàjẹ́ ni torí pé wà tèèyàn ní èdè àìyedè ẹni tẹ́ ẹ̀jọ́ láìkẹ́ra yẹn tó bá wá gbé evidence jáde information jáde ìwà asẹ́lẹ̀ engaged torí pé ó fẹ́ kó ṣàṣeyọrí lórí nǹkan tó ṣe ṣé ò wá dájọ́ sì sì rúbà kì í ṣe pé tó bá pè yín nìkan mo fi ní àwọn ìpè tẹ́ ẹ̀ ṣe ẹjẹ́ ṣọ́ra yín ẹjẹ́ ṣọ́ra yín mi ìfẹ́ kí information jáde látẹnu lágbájá mi ìfẹ́ kó jẹ́nu ẹ̀ ló ti máa jáde information jáde ẹ̀yin kan máa bá tiẹ̀ jẹ́ orí panel kan àwọn kan máa sọ̀rọ̀ ńbẹ̀ information gidi máa jáde ńbẹ̀ ẹ̀ dẹ̀ destroy gbogbo ẹ̀ nìrọ̀ náà ń pa àwọn míì máa kọ́ wọlé pé ẹ má believe ń tán sọ yẹn àwọn èèyàn máa wà lórí panel yìí wọ́n máa mú information gidi wọ́n máa sọ àwọn information tó yẹ kó lè jẹ́ ní àwọn kan máa kàn déédéé kọ̀ wọ́n á ní ẹ má dáhùn because ẹ dẹ̀ gbọ́ torí pé they are paying àwọn náà support yín tẹ́ bá fẹ́ gba donation tẹ́ bá fẹ́ gba game tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn ni best gifters yín àwọn ni best gifters yín báwo wá lẹ̀ ṣe ní gbọ́ sí wọn lẹ́nu mo ń bèrè ni o báwo lẹ̀ ṣe ní gbọ́ sí wọn lẹ́nu nígbà tó bá ní kẹ́ kúrò mí kan because sáwọn tó ẹ fẹ́ àwọn tó ń sọ̀rọ̀ yẹn ṣe ẹ̀rí nǹkan kan gbà lọ́wọ́ wọn ara nǹkan yẹn náà ara ìdájọ́ ara destroyer náà ni ìyẹn náà ń ba justice jẹ́. Welcome back. Now that's the truth of it. That is the truth of it. We cannot fool ourselves anymore. She dropped it like a bomb. That is the truth of it. Because back then it seems as if the truth was not. It's more about sentiment. Let's cover up for him. He lost his son. Let us do this and that. Then it became anyone that speaks or exposes or points out becomes anti-justice. All of a sudden, if you talk true, then you become anti-justice. Yeah. Immediately you open your mouth to talk, you become anti-justice. Immediately you point out, you become anti-justice. So it was more of, you know what, let us pretend like, let's just act like we cannot see. Let's pretend like we are blind. Let us just do as if we don't know what's up. Like we don't know what's going on. That's exactly what it was. So people were seeing errors, mistakes. People were suggesting way forward. I know it can be overwhelming. It can be a bit difficult for you to have so many people suggesting. There is this group that they say they are critical thinker, and there is this group that say let's carry you there, and there is this group that says, oh, we are not for justice, we are for Cynthia. A lot of groups here and there, and there is also a group that has deep pockets. We have a group that has deeper pockets. Yeah. A group that has deep pockets. Deep, very deep one. Huh? Yeah. A deep pocket. So, since money is needed, very much needed, Mohbad's father tilted towards where money was going to be gotten. He tilted towards where he will have
support. And that means that a kind of control sort of started. Oh, Mohbad's father, you cannot do this. You can't step out here. You can't do this and that. He met with all of these challenges and somehow he was able to kind of swim through. He found a way. He did what he could do. He did here, that kind of thing. He tried his own best too. And he became comfortable. He now knew where he needed to kind of align. But then he had moved around, collected money here, moved around, collected money here, moved around. He made money. Yes, Mohbad's father made money. At least he was able to take care of certain needs of his. But now, things have changed. Mohbad's father cannot boast of... In fact, Mohbad's father doesn't have anything to address the public about anymore. Like, it is over. If Mohbad's father comes online, he barely has 20 people watching him. Now, what he does is to sing, put his song there, and then maybe his church program. That's all he does now. Because there's nothing to address anybody again. What does he want to tell the public? There is no public. What does he? There is nothing to say. Nothing. Nothing to say. Nothing. There's nothing that he wants to say. So, because there is nothing to say, and it is crazy. It is crazy as I speak. It is crazy. So, I don't know. Now, the lady that spoke, our guest, is actually one of the people who had brought to the public the video of Mohbad's sister who had thrown something in the coffin. So some people said, "Oh, did you do this so as to kind of create some kind of disgrace, or disgracing Mohbad's father? Or did you do this so as to create some diversion? Who is paying you to do this? Like, how come you are just releasing this picture or this video? Why didn't you release it back then when..." Oh, well, it is what it is. It has been released. It is now clear that it is not only Cynthia that threw something in that grave. Mohbad's father's defense it's so hilarious. It is a crazy defense. He gave his defense the way he understood it. He gave his defense the way he felt he could. And it's a sad reality. A very sad one. And eventually, at the end of it all, he could not continue to he could not in any way he could not in any way like really he could not in any way I repeat, continue to draw empathy. That's the truth. He could not in any way draw local sympathy. He could not draw nothing. He could not. That's the truth of it. He could not. He couldn't get it. He could not get it at all. So, what are we joking about here? He could not get sympathy again. People felt so upset. People didn't like it. That's what we are talking about. That's what we are talking about. It's a serious issue, but it's fine. It is what it is. I don't know what your thoughts are as regards this anyway, because she has really nailed it. She has really said it as it should be said.
She has really positioned it where it should be positioned. And I concur to some of the things that most people on Justice for Mohbad, they also came in for a reason, either to achieve Mohbad and also upgrade their status, or upgrade their, like Yomi Fabiyi, and how we pointed it all out. The thing is that this is the truth of it. The point is, we should not lose focus, and if Justice for Mohbad is what we are onto, let it be Justice for Mohbad. But we cannot get justice by being partial. We cannot get justice by looking in one direction. We cannot get justice by not being truthful. We cannot get justice by sentiment. Oh, it's Mohbad's father, let us say anything, but let us only point fingers at. No, it's all total bragadash. It is nonsense. It is rubbish.